ni fun Olorun wa loke orun mo ki yin kaabo si agbeyewo ile eko ojo isinmi ile eko ojo isinmi wa ti ijo irapada kristiani ti Olorun eko ti a ngbeyewo leni ni eko iketadinlogoji eko iketadinlogoji iyen ikosile je ohun ti o lewu ikosile je ohun ti o lewu eje ki agbadura e wi pe baba a fa gbogbo agbara to wa leyin titu igbeyawo ka lule loruko Jesu baba gbogbo agbara to nfe tu igbeyawo mi ka gbogbo agbara to nfe tu igbeyawo wa ka a fa won lule ni oruko Jesu adupe Olorun pe e ti gbo ni oruko Jesu ni agbadura amen eko wa lekan si ohun ni ikosile je ohun ti o lewu opopolopo awon eniyan ni won dagba ninu ebi ti won ti kora won sile opopolopo won dagba sinu igbeyawo ti baba won ni ju iyawo kan lo ti won de mo awon iriri ti o da ti awon la koja awon mi o won ni iriri to da o pelu pe awon obi won won fe ju iyawo kan lo abi won fe ju oko kan lo sugbon pupo awon eniyan ni won ma nwo pe nkan ta won la koja ah ko da to ti a ba wo eko toni o ni se pelu pe ki oko ko ma ko iyawo e ki iyawo ko ma ko oko se mo nigba mi a le so pe ah inu ogba laye ogba nitori pe won farabalẹ funra won to ohun lo fa ti ikosile fisele o le ma je be ni gbogbo igba ohun ti a fe soro le loni e ma ri ninu eko wa mo nbo e je ki a ka bibele kika wa bibele kika wa wa ninu iwe malaki ori ikeji lati ese iketala de ikerin dilogun malaki ori ikeji ese iketala de ikerin dilogun eyi li eyi si tun se eyin fi omije ati ekun ati igbe bo pepe oluwa mole to be ti ohun ko fi ka ore yin simo tabi ki o fi inu didun gba nkan lowo yin sugbon eyin wi pe nitori kini nitori oluwa ti se eleri laarin iwo ati aya iwe re eni ti iwo ti huwa etan si be le egbe re le ohun sa ise ati aya majemu re ohun ko ha ti se okan be le ohun ni iyoku emi isi ti je okan ki ohun ba le wa iru omo bi ti Olorun nitori na e toju emi yin e ma si je ki enikeni huwa etan si aya ewe re nitori na Oluwa Olorun Israeli wi pe ohun korira ikosile enikan fi aso bo iwa ipa re mole le Oluwa awon omo ogun wi nitori na eso emi yin ki e ma si se huwa etan eso emi yin ki e ma si se huwa etan ese akosori wa so pe ohun ko ha ki se okan kan be ni ohun ni iyoku emi e si ti je okan ki ohun ba le wa iru omo bi ti Olorun nitori na e toju emi yin e ma si je ki enikeni huwa etan si aya iwe re e je ki n salaye ibe yen ni ede to ye wa wi pe okan ni iyawo wa je si wa lai si iyawo wa abi lai si oko wa a o ti pe ni ohun ti ila yen n so o si tun so fun wa wi pe iyawo wa o ani lati toju e ani lati je ki awa mejeje ki a to omo to ma ni iberu Olorun
o wa so pe ka toju emi wa ka ma je ki eyan kan ko si wa lokan lati bere si ni huwa etan si oko wa abi si aya wa ki a ma huwa etan si aya igba iwe wa inu awon obirin adun lati ka ibe yen o so pe e ma se huwa etan si aya iwe yin ki se obirin nikan ni igba ti a ba tin ka awon ese bibeli tori bayi o ma ni se pelu ona mejeje ni yala oko tabi iyawo ki wa se pe ngba yen ni eyan ko ma wa duro lo ma ni eh o ka bibeli e ni bibeli so pe o gboro huwa etan si aya re aya igba iwe re so ka bibeli ni o ka bibeli iwo na ese bibeli yen bawo na wi gege bi aya iwo na o gboro huwa etan si oko re si oko igba iwe re e je ki a ma la o ta ba se npin bayi baba se nla bayi ni ka ma to o ko ye wa ko jo ye gbogbo wa daada ninu ifara wa bibeli so wi pe ki enikeni to ma gbero iko sile o ni lati je pe onitohun ti ni iriri ijakadi olodun tabi olosugboro o ti nla koja pelu boya iyawo e abi pelu oko e nitori bo ti nla awon ijakadi ati aimi alaafia o ti nla koja fun opolopo odun won ti wo pe wo awon ti jo gbe fun odun melo kan oro awon gan ko ti e ye ara awon lo se wo pe ka awon kuku pin gari ko lo nse mi awon lototo imolara jijina sara eni ailaabo iberu irewesi ibinu ati boya iwa odale ko sajeji si iru awon wonyi boya won wo pe oko ohun ti e ti jina sohun ju yawo ohun ti jina sohun ju awon o ti e sumora awon abi ko wo pe gbogbo gba to n ba wa legbe oko ohun la ya won ma nja para nitori wa ti oko n wu abi igbese ti oko n gbe emi wo pe ha ere toko ohun sa ikoko ohun ma lo fi ohun atawon omo sowo lojo kan lo ba ya ko eru e oko angara e onu ohun n lo tabi koko wo pe ah omobirin to n gbe mi lemi gbona gbe mi lemi gbona ko to di pe ohun ma kuku obirin ko n tete ma sa lo oniruuru ni nkan ti awon eyan ma n toka si ti o ma n fa ti won fi n so pe awon o se mo e ti e gbo orin baba ojo ade kan to ni e dakun e gba mi o dade mi o fe mo o lorin to n ko e lo gbo orin yen orin yen ti pe gan mo wa n kekere nigbati won ko orin yen jade aye awon eyan to ba n la ru nkan bayi koja bibeli wi pe jesu ni olori alofa wa o de ni imolara o kedun pelu gbogbo awon onigbagbo ti won la iru ipo yi koja sibesibe olorun salaye yekeyeke idi ti o fi mu oro igbeyawo pelu owo nla o fi owo to lagbara mu oro igbeyawo ewo malaki ori ikeji ese ikedogun ni ese bibeli ti atika olorun ofe ki a huwa etan si ara wa olorun ofe ki a se ohun ti o da si ara wa bibeli ti e so pe to ba ri o gbodo ri iyawo e gege bi ara e gege bi ara e bayi to je ku to ba wetan wa tu fi ipara pa o ni fe ki nkankan se ra e ko se ara e lese be na lo se gbodo ma wu iyawo e abi oko e ma je ki nkankan pa lara nitori pe ara eni o eti jo di ara kan na eyan kan wa wo mi loju koro o ni a paito wa o ni emi ati yawo mi ati di ara kan na se ti yawo me ba nje resi se nu ikun temi lo nlo abi temi ba nje eba se nu ikun yawo mi lo nlo ti n ba so pe rara inu ikun yen ko lo nlo ani so tan o de so pe ati dara kan na be ko a di ara kan na ta n so yen o tumo si pe ninu emi ninu okan ninu ilepa ninu awon aseyori aseyori iyawo mi aseyori mi ni ilosiwaju mi ilosiwaju mi ilosiwaju iyawo mi ni ati be be lo agbodo sagbateru ara wa ati di okan o ki n se bi ka jeun ko ma bo sikun eni keji iyen ko ni ohun ta n so olorun o nife si ikosile
òun ni ẹ̀kọ́ wa dá lé lórí pé ìkọsílẹ̀ jẹ́ ohun tí ó léwu. Ẹ jẹ́ ká wo ìlànà ẹ̀kọ́ kíní. Ìlànà ẹ̀kọ́ kíní sọ pé Ọlọ́run kórira ìkọsílẹ̀. Ọlọ́run kórira ìkọsílẹ̀. Ìgbéyàwó ń sàmì májẹ̀mú tí Ọlọ́run ní pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Tẹ bá wo Kọ́rìntì kíní orí ìkẹfà ẹsẹ̀ ìkẹtàdínlógún. Kọ́rìntì kíní orí ìkẹfà ẹsẹ̀ ìkẹtàdínlógún. Bíbélì sọ wípé Ọlọ́run rí wa gẹ́gẹ́ bí ara kan náà pẹ̀lú rẹ̀. Nítorí bẹ́ẹ̀ bí a ṣe jẹ́ ara kan náà pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ pé a fi ayé wa fún Jésù, bẹ́ẹ̀ náà ni ọkọ wa tàbí aya wa di ara kan náà pẹ̀lú wa nípasẹ̀ pé ó jẹ́ wa ní ihò lọ́jọ́ ìgbéyàwó wa. Ta sọ pé ǹjẹ́ ìwọ fẹ́ láti fi fún mi lórúkọ obìnrin kan, ǹjẹ́ ìwọ fẹ́ láti fi Olúwa Kẹ́mi Sọ́lá olówó lágbà ṣe aya rẹ nígbà ìwọ náà dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni mo fẹ́. Tí wọ́n ti sọ fún obìnrin ọ̀hún pé ǹjẹ́ ìwọ gbà láti fi Olúwa Káyọ̀dé ọmọ Arígbábuwó ṣe ọkọ rẹ kí ìwọ kí ó fẹ́ kí ìwọ kí ó. Òun náà sọ pé bẹ́ẹ̀ ni níjọ́ tẹ́ ti jọ sọ bẹ́ẹ̀ ni fúnra yín yẹn ẹ ti di ara kan náà. Ọlọ́run ti ń rí yín gẹ́gẹ́ bí ìkan náà. Ọlọ́run fẹ́ kí àwọn ọmọ rẹ̀ ní òye pé májẹ̀mú tí ó lágbára ni májẹ̀mú ìgbéyàwó. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń tẹ̀lé aláṣẹwó èèyàn lè kó àrùn látara ẹ̀? Kì í ṣe àrùn nìkan ló lè kó látara ẹ̀, ó lè kó ogun látara ẹ̀. Nítorí pé ìfàyàlú àyà ìfi ọkàn rin ọkàn yẹn ó ń gba nǹkan láti ọ̀dọ̀ èèyàn kan sọ́dọ̀ ẹlòmíì. Ó túmọ̀ sí pé wọ́n sopọ̀ nínú ẹ̀mí nìyẹn. Bẹ́ẹ̀ náà tó bá jẹ́ ìyàwó ẹ̀ ló jọ wà papọ̀. Níjọ́ tẹ ti jọ dira yín mú tẹ ti gbà pé ọkọ àti ìyàwó ni wá. Láti ọjọ́ yẹn gangan ni ẹ ti di ara kan náà nínú ẹ̀mí. Ẹjọ́ ń ja ogun kan náà, ẹjọ́ ń ṣe ogun kan náà. Mo gbàdúrà pé gbogbo wa ajayè ni gbogbo ogun wa la máa jà wọ́n lórúkọ Jésù. Ọlọ́run tó ṣẹ́gun àwọn tìṣáájú a ṣẹ́gun fún àwa náà ní orúkọ Jésù. Ìgbìyànjú èyíkéyìí nínú ọkọ tàbí aya láti da májẹ̀mú ìgbéyàwó láti bà á jẹ́, ó jẹ́ mímọ̀ ba ìlànà májẹ̀mú ìbáṣepọ̀ tí Ọlọ́run ti ṣètò jẹ́ tàbí gan-an. Bí èèyàn kan bá wá sọ pé òun tàpa sí ìgbéyàwó òun, òun ò tiẹ̀ fẹ́ mọ́, òun tán bẹ́ẹ̀ tí ó gbọ́, àbí tó jẹ́ pé ó kọ̀ láti yí ìwà ẹ̀ padà, ó kọ̀ láti yí ìwà padà, bóyá ìwà burúkú ló ń hù sí ọkọ ẹ̀. Ìyàwó ṣe mọ̀ pé àwọn obìnrin kan wà tán máa jókòó tí ọkọ wọn báyìí, wọ́n á jókòó lè rí, wọ́n á lù bí ẹni lu bàrà. Tọkọ yẹn bá wá sọ pé ha ọmọbìnrin ti fẹ́ pa mí sílé o, mo fẹ́ lọ o, mi ò ṣe mọ́ o. Tóbìnrin yẹn bá kọ̀ láti yírú ìwà yẹn padà, ó mọ̀ ń gan ìgbékalẹ̀ Ọlọ́run. Tó bá dẹ̀ jẹ́ ọkọ náà ni tó jẹ́ pé tó bá ti fárígá báyìí, àfi bíi ti ọ̀rẹ́ wa tòkè ọ̀hún tá gbọ́dọ̀ sọ, iná lójú iná nímú iná lẹ́nu ni, òun nìkan ni balógun ọ̀run inú ilé wọn. Bó ṣe ń lùyàwó àwọn míì tiẹ̀ máa ń burú débi pé wọ́n á tún so ìyàwó wọn mọ́lẹ̀, wọ́n á so mọ́gi bẹ́ẹ̀dì. Tóbìnrin bẹ́ẹ̀ bá wá sọ pé ìwà ipá tí ọkọ mi fi ń bá mi lò yóò ti pọ̀ jù, mi ò tiẹ̀ wá ṣe mọ́. Tọkọ yẹn dẹ̀ kọ̀ láti yíwà padà, irú àwọn tí à ń tọ́ka sí nínú ẹ̀kọ́ wa nìyẹn. Pé ẹnikẹ́ni tó gbìyànjú láti da májẹ̀mú yẹ̀, láti da irú onítọ̀hún, ó ń gan ìgbékalẹ̀ Ọlọ́run ni. Ẹ wo Kọ́rìntì kejì orí ìkọkànlá ẹsẹ̀ ìkejì àti ìwé ìfihàn orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkeje dé ìkẹsàn-án. Ọlọ́run kò pinnu rẹ̀ bẹ́ẹ̀ pé kí ìkọsílẹ̀ jẹ́ ara ìrírí ìgbéyàwó. Ọlọ́run ò kọ́ bẹ́ẹ̀ pé ká máa kọ̀ra wá sílẹ̀. Èèyàn kan wá sọ pé ẹ ṣe bí ó wà nù bíbélì Mósè, ó sọ fún wọn pé tó bá ti fẹ́ ìyàwó ẹ mọ́ jáwe fún jẹ́ kó máa lọ. Jésù náà sọ ó ní nítorí pé ó nítorí àyàlílé yín, torí àyàlílé ló ṣe fi àyè yẹn sílẹ̀ fún wọn. Ṣùgbọ́n ohun tó yẹ káwa mọ̀ ni pé ìgbékalẹ̀ tọlọ́run gbé kalẹ̀ gangan ni fún wa
láti jọba ara wa kalẹ̀ kí Ọlọ́run kó fún wa ní orí ọ̀fẹ́ yìí lórúkọ Jésù. Ó máa ń ba Ọlọ́run nínú jẹ́ nígbàtí a bá bẹ̀rẹ̀ sí ní da májẹ̀mú ìgbéyàwó Matthew 19:1-4 ẹsẹ̀ 4-8. Ìdí pàtàkì kan tí Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀ ni láti ní irú Ọlọ́run. Ìdí pàtàkì tí Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀ ni fún wa láti lè ní àwọn ọmọ tó bẹ̀rù Ọlọ́run. Ohun tí ẹsẹ̀ Bíbélì yẹn tọ́ka sí nìyẹn ní Málákì 2:15 wípé láti ní irú Ọlọ́run. Ó túmọ̀ sí pé láti ní àwọn ọmọ irú àwọn ọmọ tí ó bẹ̀rù Ọlọ́run. Ẹsẹ̀ ìkẹfà, ètò Ọlọ́run fún ìdílé ni pé kí ọkùnrin kan àti obìnrin kan fi ara wọn jìn fún ara wọn títí ayé, kí wọ́n sì gbé irú ọmọ tí yóò ní òye èrò májẹ̀mú Ọlọ́run fún ìdílé bákan náà kalẹ̀, pé kí ọkọ àti ìyàwó kí wọ́n jọ wà papọ̀, kí wọ́n má kọ́ra wọn sílẹ̀, kí wọ́n dẹ̀ kọ́ àwọn ọmọ wọn náà ní ìlànà yẹn pé Ọlọ́run fẹ́ kí o fẹ́ ọkọ ẹ, kó fẹ́ ìyàwó ẹ, kó ẹ̀ dẹ̀ bára yín kalẹ̀. Ìgbéyàwó aláṣeyọrí ṣeéṣe dáadáa fún àwọn ọmọ tí a bí tí a sì wò nínú ìdílé olóbí méjì. Ó ṣeéṣe fún àwọn ọmọ tí ó jẹ́ pé bàbá kan ìyá kan ni wọ́n ní tí wọ́n dẹ̀ jọ tọ́ra wọn tó ń bára wọn dàgbà. Àwọn ọmọ yẹn náà ní òye pé ọ̀kọ̀ọ̀kan aya kan, àwọn á ní òye pé kò yẹ kí ọkọ àbí ìyàwó kan máa kọ ara wọn sílẹ̀. Wọ́n á fi irú òye yìí bá ọkọ táwọn náà máa fẹ́ lọ́jọ́ iwájú, àbí ìyàwó táwọn náà máa fẹ́ lọ́jọ́ iwájú, wọ́n á fi irú òye yìí bá wọn lò. Iṣẹ́ ṣíṣe ti kíláàsì wa, kí kíláàsì jíròrò lórí ipa tí ìkọ̀sílẹ̀ ń kó lórí ìgbéyàwó, ìdílé, àwọn ọmọ àti àwùjọ lápapọ̀. Ẹ jẹ́ kí n rántí láti sọ wípé mo ti ń tẹ̀ mẹ́nu nígbà tí mo ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí wípé a sọ pé wọn ò gbọ́dọ̀ kọ́ra wọn sílẹ̀. Kò wá túmọ̀ sí pé kéèyàn kan wá máa gùn léèyàn lórí pé wọ́n kúkú ti sọ fún wa ní ṣọ́ọ̀ṣì pé o gbọ́dọ̀ kọ̀ mí sílẹ̀ nítorí bẹ́ẹ̀ ìwọ ọkọ yìí àbí ìwọ ìyàwó kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ tó gbọ́dọ̀ fi mí sílẹ̀. Ẹ má jẹ́ ká wá máa lo ilé láti fi máa fún ara wa lọ́rùn. Ẹ jẹ́ ká tọ́jú ọkọ wa, ká tọ́jú ìyàwó wa. Ẹ jẹ́ kí a ní inú dídùn sí ìyàwó wa àbí inú dídùn sí ọkọ wa. Ìlànà ẹ̀kọ́ ó dá iṣẹ́ ṣíṣe kíláàsì yẹn, wọ́n ní ká jíròrò ipa wo ni ìkọ̀sílẹ̀ máa ń kó lórí ìgbéyàwó. Lórí ìgbéyàwó kí làwọn ipa tí ó máa ń kó? Ẹ máa rí nínú ìlànà ẹ̀kọ́ kejì. Láwùjọ, àwùjọ ò ní gún régé, ẹ máa rí yẹn náà nínú ìlànà ẹ̀kọ́ kejì. Ìlànà ẹ̀kọ́ kejì wa, bí a ṣe kọ́ sílẹ̀ nínú ìwé wa, bá a ṣe kọ́ sílẹ̀ nínú ìwé wa ni pé ìkọ̀sílẹ̀ a máa yọrí sí ikú. Ẹ má bínú, ṣé àṣìtẹ̀ ni ká pè àbí àṣìtúmọ̀ ohun tí a fẹ́ sọ ń bẹ̀ àbí tó yẹ kó jẹ́ ẹ bá wa tún un kọ. Ìkọ̀sílẹ̀ máa ń ní àtúbọ̀tán tó léwu. Nǹkan tí ó yẹ kí bẹ̀yẹn jẹ́ nìyẹn. Ìkọ̀sílẹ̀ tí ọkọ bá kọ ìyàwó sílẹ̀ àbí ìyàwó bá kọ ọkọ sílẹ̀, àbájáde ẹ̀ ó máa ń léwu, ó máa ń yọrí sí ewu. Ó dà ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìbámu tímọ́tímọ́ wà láàrin ọ̀nà tí ènìyàn ń gbà hùwà àbí ọ̀nà tí èèyàn ń gbà ṣe sí ìyàwó rẹ̀ àti gbígba àdúrà rẹ̀. Bíbélì sọ pé tí a ò bá fi òye bá àwọn ìyàwó wa lò, àdúrà wa máa ní ìdènà nínú ẹ̀wẹ̀ ẹ̀kọ́ tí a kọ́ lọ́sẹ̀ tó kọjá. Ó máa ń fa ìdènà àdúrà téèyàn ò bá ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ìyàwó tàbí ọkọ èèyàn. Ìkejì, Ọlọ́run kì í fetí sí ẹ̀bẹ̀ fún ìbùkún látọ̀dọ̀ àwọn tí ó ń da májẹ̀mú ìgbéyàwó. Ẹ wo Pétérù 1:7. Ẹ tún wò ó gẹ́gẹ́ bí olùkọ́, a gbọ́dọ̀ ṣàlàyé àwọn àtúbọ̀tán méje tí a kọ sílẹ̀ nínú ẹ̀kọ́ yìí. Àwọn àtúbọ̀tán yẹn ni mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní kà lọ́kọ̀ọ̀kan báyìí. Ìkọ̀sílẹ̀ jẹ́ ikú ìsopọ̀. Bá a ṣe kọ́ síbẹ̀ yẹn nìyẹn. Ó da ìwà wò lọ́nà báyìí. Ó jẹ́ òpin, ìkọ̀sílẹ̀ jẹ́ òpin ìgbéyàwó.
ti o si tumo si pe ala ati iran igbeyawo naa ti dopin ti a ba ti kora wa sile gege bi loko laya o tumo si pe ala ta jo lapapo gege bi oko ati iyawo ta fe fe ra wa pe a nkan bayi la fe gbe se papo nkan bayi omo bayi la fe bi bayi la se fe to won ati fi opin si ala yen niyan so o tumo si opin igbeyawo iyen de tumo si opin ala ati iran igbeyawo na gbogbo eni ti oro kan ati eni ti o se okunfa ikosile ni yo pin ninu ibanuje ati ofo ti ikosile na yo mu wa o oko awon eyan awon agba so pe eni ti o lu adabi ati eni ton lu adabi fun awon mejeje lojo ma pin ninu ere e iwo to ni o fe yawo e mo ati yawo to nu won foko mo eyin mejeje lejo ma pin ninu abayori e koda awon omo ti won o mowo ti won o mese gan won a ja la ba pin nibe nitori pe bi o ba ni awon omo gan ninu won yo ni iriri ibanuje ti o po lori pe padanu wiwa pelu awon obi won labe orule kan na ikeji ikosile nsa mi akoko pataki ninu aye eda papa fun awon omo o je ibere akoko kan to se pataki to de lagbara gan aye won yo yi pada sodi won a sese bere igbe aye miran omo to won ati iya ati baba ti jo ngbe ti won ti jo ndoweke ton ti jo nsere akon dede re pe gbogbo nkan yi ni akon dede re pe ko sadun ninu igbe aye won mo aye won yi pada sodi won wa bere si ni gbegbe aye mi emi a wa lo fomo losin won wa ma fi omo losin kaakiri jawo emi omo awon ti won ba ti ko ara won sile a ma saba ni iriri oshi tabi nini ijakule ninu eko won kikopa ninu ibalopo ni igba iwe ti o si mu ewu dani omo mi eko e oni lo si waju mo ni kekere to wa yen gan won ti bere si ni ba lopo a wa ma bimo lai se pe o se gbeyawo abi enbi ti o ti ri legbe okunrin kan gba sodo a bere si ni feyen ati bebe lo a wa ni awon ti gbeyawo leyin o reyin awon omo ti e na wa le tun wa bere si ni iriri kan na to n ri toro un na o se se ko je pe un na tun ma ko iyawo e sile ni tabi ko omo si oko sile se nkan ti mo so oye yin gege nitori ikosile awon obi awon omo ma ni iriri ijakule awon ijakule to le je kelomi para e awon ijakule abi ibanuje ti o ni je kelomi le rin ko yan fanda o ma nsele si awon omo ti awon obi won ba kora won sile nitori be la fi so pe atubotan ti o da ni ikosile ma mu dani atu so pe o ma n fa ki eyan ma ri ara e lọ́nà tó tọ́ ó lè máa wu ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò já mọ́ nkankan ó lè máa wu ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ayé ò yẹ ó lè máa wu ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí nǹkan ò lọ déédé fún ìyẹn ọmọ o ọkọ tó kọ ìyàwó ẹ̀ sílẹ̀ náà òun náà lè bẹ̀rẹ̀ sí ní wu ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ ayé ẹ̀gan ò tiẹ̀ yé pàápàá jùlọ obìnrin ẹlòmíì báyìí a wá kó ọmọ bíi méjì dání tó yẹ kí èèyàn méjì ẹrù èèyàn méjì ó dìtẹ̀ èèyàn kan mọ́ lọ́wọ́ láì ṣe pé ìyàwó ẹ̀ kú àbí láì ṣe pé ọkọ ẹ kú àwọn méjèèjì lè má lè fara sí iṣẹ́ mọ́ tàbí kán máa ṣiṣẹ́ ju bó ṣe yẹ lọ ó dẹ̀ tó ìkẹ́ ọ̀nà míì bóyá ìkeje àwọn méjèèjì tán kọra wọn sílẹ̀ yẹn tán bá tún lọ fẹ́ lòmíì ó ṣeé ṣe kó jẹ́ pé ẹlòmíì tó tún lọ fẹ́ yẹn náà wọ́n á tún kọra wọn sílẹ̀ ṣe ẹ wá rí i pé ibi gbogbo lọ́n ti ń kádìyà ẹlẹ́ lọ̀rọ̀ òun dí ẹni tó fẹ́ tó sọ pé ìwà ẹ̀ ò dáa oníwà ẹ̀ ò dáa ò fi sílẹ̀ kò sí nǹkan tó sọ pé ẹlòmíì tó tún lọ fẹ́ yẹn ṣó mọ̀ wá tóun náà máa hù sí ẹni mo fẹ́ gbàdúrà gẹ́gẹ́ bí a tiẹ̀ ti fẹ́ máa kádì ẹ̀kọ́ náà ńlẹ̀ mo fẹ́ gbàdúrà fún wa pé gbogbo àwọn tí wọ́n ń la ìṣòro kọjá nínú ìgbéyàwó wọn kí ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́ kó wá àtúnṣe sí ọ̀rọ̀ wọn gbogbo àwa ta dẹ̀ ń wò pé hey ó wá tọ́kọ ẹ ó já
ṣùgbọ́n òun wò pé hey ṣégbéyàwó mi ò ní túká báyìí jẹ́ kí n kọ orin yìí fún yín nípa ìfẹ́ olúgbàlà kí yóò sí nǹkan ẹ̀yìn náà lè bá mi parí orin yẹn tàbí bóyá ẹ̀rù kan tí ẹ̀ ń bá yín pẹ̀lú bí èmi àtọkọ mi èmi àti ìyàwó mi bá ṣe ń bá lọ yìí ṣé àní tó pín gàárì wa báyìí pẹ̀lú òye pẹ̀lú àdúrà pẹ̀lú àmọ̀ràn pẹ̀lú títẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run jẹ́ kí n tún kọrin yìí náà fún yín àìgbàgbọ́ bílá tèmi lolùwà òun ó sì dìde fún ìgbàlà mi kì í ṣá máa gbàdúrà òun ó ṣèrànwọ́ gba kristu wá lọ́dọ̀ mi ìfòyà kò sí ẹ má fòyà ẹ fi ọ̀rọ̀ ìgbéyàwó yín lé ọlọ́run lọ́wọ́ kí ọlọ́run yóò sì ràn yín lọ́wọ́ ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́ ìgbéyàwó wa ò ní túká o àwọn ọmọ wa ò ní dọmọ lọ́mọ o àwọn ẹlòmíì wọn ò ní wá máa bá wa tọ́ ọmọ wa o àwọn ọmọ wa ṣojú rere ní ṣojú wa ní ìkẹyìn ayé wa a ó fi ìjọba ọ̀run ṣeré jẹ ní orúkọ jésù ẹ bá mi ṣe tẹ subscribe kẹ subscribe kẹ dẹ tún tẹ like ẹ jẹ ká pọ̀ sí lórí fọ́nrán yìí títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ kí ọlọ́run kó ṣọ́ wa.